ẹ sọ lẹ́mẹ̀ta ọ̀bọ̀n gbọ́gbọ́gbọ̀pẹ́. ọ̀bọ̀n gbọ́gbọ́gbọ̀pẹ́. ọ̀bọ̀n gbọ́gbọ́gbọ̀pẹ́. ọmọ kí ló máa ṣe tókè ìsí kí ló dé kí ló pariwo ẹ̀kọ́ náà pariwo lọ. ǹjẹ́ ẹjẹ́ gbà mí lọ́wọ́ ọmọ tá à ń bí sí. kọ́ntínú. kò tí a sí pé àwọn ọmọ ìsìn ń bọ̀ fún àgbàlagbà mọ́. ǹjẹ́ ẹ gbà mí. mo pè é lórí fóònù mo níwọ̀ ọmọ bá ń ru ẹ̀fọ́ ńlẹ̀ o ó bá nù ro vegetable ńlẹ̀. mo tún pé mo ní ṣé o ti ru ẹ̀fẹ́ rẹ ó ní vegetable lòún rò. ẹ jọ ẹni kan máa ro ẹ̀fọ́ ní ẹ kí wàá ní àtọ̀ vegetable ẹ̀fọ́ kí ni difference. ẹ ti ẹ̀ máa gbọ́ nǹkan tẹ́yìn náà sọ ṣé ẹ̀fọ́ àti vegetable tó papọ̀ mọ́ra wọn. ok kò sáàndì bákan náà. sáàndì yóò papọ̀ mọ́ra wọn. bá mi jẹ́ wúro ńlẹ̀ o ẹ tún gbọ́ bá mi jẹ́ wúro ńlẹ̀ kó jẹ́ pé ọmọ tó lẹ̀kọ́ bá mi jẹ́ wúro ńlẹ̀ ó nù já vitamin filẹ̀. bá mi jẹ́ wúro ńlẹ̀ ó já vitamin leaf. bẹ́ẹ̀ni. kọ́ mi ó ti yé mi bọ́dọ̀. ẹ nípa tèmi jẹ́. gbogbo tẹ̀ ń sọ kò fi lẹ̀ yé wa dáadáa mi. bí àti understand. bóyá kẹ́ ẹ sún síwájú díẹ̀ ẹ sún síwájú ó máa yé wọn bẹ́ẹ̀. ẹ sún síwájú. ó kè kí ìṣàlàyé